ذكر وموعظة ونور فيه شفاء للصدور وشفيعنا يوم النشور. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهدي الله فهو المهتدي ومن يضلل فلا هادي له. والصلاة والسلام على سيدنا وحبيبنا ورسولنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه ومن تبعه بالإحسان إلى يوم اللقاء. آمين. أما بعد. السلام عليكم ورحمة الله وبركاته. Adá ọpẹ́ fún Ọlọ́run ọba àjọkẹ́ ayé, ọba onídáadáa fún àwa ẹ̀dá, ọba tí ó gbé gbogbo nǹkan kalẹ̀ pẹ̀lú ètò. Ọba yìí náà ni ọba tó wá kà wá kún, torí bẹ́ẹ̀ tó wá rán òjíṣẹ́ ńlá náà Muhammad sallallahu alaihi wasallam tó lọ́n gbé dìde fún wa wípé láti wá yọ wá kúrò nínú tí ń jẹ́ àjàgà ìwà ẹranko, ká máa ráyè ṣe bí èèyàn, ká lè bá ráyè jábọ̀, àti pé ìwúlò tọ́lọ́run fún wa ká lè bá rí lò tí ṣe làákàyè. Ọlọ́run bá ṣàlékún kẹ́ àti ìgẹ̀ fún ànábì Muhammad náà àti fún gbogbo àwọn ará ilé wọn àti fún àwọn sọ̀hábà wọn. Ẹ̀yin ọmọ ya nínú Islam, a kíra wa káàbọ̀ sí orí ètò wa, ètò Al-Falah Television, níbi èyí tí a ti ń bára wa discuss, tá ti ń bára wa jíròrò lórí àwọn ìṣẹ̀lẹ̀, àwọn ọ̀rọ̀ tó bá ń lọ láwùjọ àwa mùsùlùmí, àbí ọ̀rọ̀ àgbáyé bó bá ṣe kan mùsùlùmí àti ìsìláàmù sí. Kí ni ipa tí mùsùlùmí gbọ́dọ̀ kó láwọn àsìkò kọ̀ọ̀kan lórí ọ̀rọ̀ kọ̀ọ̀kan. Èyí tá wá mú bọ̀ tá ń bára wa sọ̀rọ̀ lórí ẹ̀ náà ni ipò Islam lórí àwọn obìnrin, Islamic position on women and feminism. Ipò Islam, ibi tí Islam dúró lé lórí àwọn obìnrin àti tí ń jẹ́ feminism, ìjàǹgbara àwọn obìnrin, táwọn obìnrin náà láwọn fẹ́ ja àjàǹgbara fún ara wọn lórí àwọn ẹ̀tọ́ tó yẹ kó ti máa tẹ̀ wọ́n lọ́wọ́. Àwa fi wá ń sọ̀rọ̀ láti jọ́ ni pé Islam, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe fi rán Ànábì Muhammad sallallahu alaihi wasallam, orígun mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀ Islam ti fojú wo obìnrin tó sì fún lápọ́nlé ẹ̀. Ó fi ojú ìyá ó fi wò, léyìí tí ọmọ gbọ́dọ̀ máa bọ̀wọ̀ tó sì gbọ́dọ̀ máa ṣàpọ́nlé fún ìyá. Ó fi ojú kejì wo obìnrin, òun náà ni ọ̀nà kejì, òun náà ni ọ̀nà ìjẹ́ ìyàwó, léyìí tí ọkọ tó gbọ́dọ̀ máa tọ́jú ìyàwó ẹ̀ gẹ́gẹ́ bí àdéhùn àti iṣẹ́ tí Ọlọ́run gbélé lọ́wọ́. Ọ̀nà kẹta, òun náà ni gẹ́gẹ́ bí ọmọ obìnrin, léyìí tí bàbá tó gbọ́dọ̀ tọ́jú, gẹ́gẹ́ bí ntí Ànábì Muhammad sallallahu alaihi wasallam tó sọ fún wa wípé ẹni bá tọ́jú ọmọ obìnrin méjì tó tọ́jú ẹ̀ dáadáa, léyìí tí ó tọ́jú ẹ̀ tó fi lọ lé ọkọ tí ó ṣèrànù, pé òun fi àlùjánnà òun fi dá lójú. Ọdún kẹrin tí Islam tó fi ń wo obìnrin, òun náà ni gẹ́gẹ́ bí ọmọ ìyá lóbìnrin, ẹ̀gbọ́n lóbìnrin ni àbí àbúrò ní obìnrin, ọmọ ọbàkan lóbìnrin ni àbí ẹbí lóbìnrin. Islam fojú wo pé àbọ̀rọ̀ máa kà wọ́n kún. Islam wá fún obìnrin ní àwọn ìwọ̀ àti ẹ̀tọ́. Ìwọ̀ tí Islam fún obìnrin ó pọ̀. Lára ìwọ̀ tí Islam fún obìnrin àkọ́kọ́ ni wípé Islam rí obìnrin pé obìnrin àtọkùnrin níwájú Ọlọ́run bákan jọ ni wọ́n, pé ẹ̀dá jọ ni àwọn méjèèjì. Tí ẹ̀dá kọ̀ọ̀kan sì wálé ayé wá ṣiṣẹ́ tí Ọlọ́run rán, tó kálukú ó sì jábọ̀ fún Ọlọ́run, tọ́lọ́run ó sì san kálukú lẹ́san bó bá ṣe páyọ̀ Ọlọ́run sí, bó bá ṣe bẹ̀rù Ọlọ́run sí, bó bá ṣe fẹ́ràn Ọlọ́run sí, bó bá ṣe ṣègbọràn sọ́lọ́run sí, bó bá ṣe ṣe dáadáa sí ọmọlàkejì sí. Ẹ̀kejì nínú ìwọ̀ tí obìnrin ní nínú Islam, ó náà ni pé obìnrin jẹ́ olùrànlọ́wọ́ fún ọkùnrin ní gbogbo ọ̀nà téèyàn fi máa ràn yàn lọ́wọ́, téèyàn fi máa kún yàn lọ́wọ́. Islam fi àyè gba obìnrin gẹ́gẹ́ bí olùrànlọ́wọ́. Islam ò fojú ẹrú kò fi wo obìnrin. Islam ò ka obìnrin kún pé ẹrú ni obìnrin. Islam ò sì fi obìnrin sí àyè pé dúkìá téèyàn máa ní tí ò ní dára ẹ̀ ní. Islam fojú ẹ̀ wo obìnrin. Ọ̀nà kẹta ni pé tí Islam fi fún obìnrin ní ìwọ̀, òun ni wípé Islam ka obìnrin kún tọ̀, obìnrin náà ní ẹ̀tọ́ nínú ọ̀rọ̀ ẹ̀sìn láti dá sí ọ̀rọ̀ ẹ̀sìn.
láti mọ̀ nípa ẹ̀sìn, láti ṣe ìdájọ́ lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Islam fún obìnrin láti máa kọ́ àwọn èèyàn ní ẹ̀kọ́ ẹ̀sìn. Islam fún obìnrin láyè. Islam fún obìnrin láyè láti máa kọ́ ẹ̀kọ́ ẹ̀sìn, láti máa kọ́ àwọn ọkùnrin gan ní ẹ̀kọ́ ẹ̀sìn bọ́lọ̀ bá ṣe fún ní làákàyèsí. Ọ̀nà kẹrin tí Islam tún gbà fi wo ojú tó fi wo obìnrin ní pé tọ̀, Islam fún obìnrin ní òmìnira láti ní dúkìá, láti ṣòwò, láti ṣe ọrọ̀ ajé, láti lọ ṣiṣẹ́, láti wá jíjẹ mímu títí ẹ̀, torí òun náà ní ojúṣe tó máa ṣe fún ọkọ, ó ní ojúṣe tí a ṣe fún àwọn òbí, òun náà ní ojúṣe tí a ṣe fún àwọn ọmọ tiẹ̀, òun náà ní ojúṣe tí a ṣe fún àwọn tọ́jọ jẹ́ ẹbí. Islam fi àyè gba obìnrin. Àmọ́ bí Islam ṣe wá fàyè gba obìnrin láti ṣiṣẹ́ náà tó, àwọn òfin wá ń bẹ àti àwọn àlàsílẹ̀ tí Islam là kalẹ̀ fún obìnrin. Lára ẹ̀tọ́ tí Islam tún fún obìnrin ni pé Islam fún obìnrin ní ìtààmà sí dignity of labour. Islam ṣe ìṣà àwọn iṣẹ́ léyìí tí kò ní fi ẹ̀mí obìnrin wéwu. Ó fi àwọn àyè iṣẹ́ kan lẹ̀ tí obìnrin ò gbọdọ̀ débẹ̀, nítorí pé obìnrin jẹ́ nǹkan tí yóò máa ṣọ́ ilé, tí yóò máa mójútó ilé, tí ó sì mú ẹ̀yìn dání fún gbogbo àwùjọ. La fi ń pè wọ́n ní al-ummu. Al-ummu pẹ̀lú látàrí láti yọ umma. Umma fúnra rẹ̀ àwùjọ, tó túmọ̀ sí pé obìnrin àwùjọ ni. Iṣẹ́ tó obìnrin gbọ́dọ̀ máa ṣe, Islam fi iṣẹ́ lẹ̀, iṣẹ́ tí ò ní kó àbùkù bá obìnrin. Obìnrin Islam fún ní ẹ̀tọ́, ó fún ní ìwọ̀ ní iṣẹ́ tí ò ní kó àbùkù bá ẹ̀sìn ẹ̀, iṣẹ́ tí ò ní kó àbùkù bá ìdílé ọkọ ẹ̀, iṣẹ́ tí ò ní kó àbùkù bá àwọn ọmọ ẹ̀. Islam tún fàyè gbà lórí pé iṣẹ́ tí ò ní kó àbùkù bá ẹbí àti ìran títí ẹ̀ bákan náà. Islam wá fún obìnrin ní ìwọ̀ ẹlẹ́ẹ̀kẹfà àti ẹ̀tọ́ tóbìnrin ní nínú Islam gẹ́gẹ́ bí ipò Islam lórí obìnrin, ó ní pé ẹ̀mí obìnrin, ẹ̀mí tiẹ̀ náà ṣe pàtàkì. Òun ló ní ẹ̀mí tiẹ̀ fún ara rẹ̀, láti ronú fún ara rẹ̀, láti gbèrò orí tiẹ̀ kalẹ̀, láti ṣe láìfú ẹ̀. Islam fún ní ààyè pé àìdédé terminate ẹ̀mí obìnrin. Àwọn tí wọ́n ń gbẹ̀mí obìnrin jọ́ kìíní àná kí Islam tó bẹ̀rẹ̀, Islam wá ń bí wọ́n bí ayé zambi kò ti láti tó bá di lọ́la lè kíyàmọ̀ àwọn ẹ̀mí kọ̀ọ̀kan wọn bí àwọn tán ṣe irú bẹ́ẹ̀ pé ẹ ṣe pa wá nítorí àjọ obìnrin. Islam sọ pé ẹ̀mí obìnrin bó ṣe pàtàkì bẹ́ẹ̀ náà ni ẹ̀mí ọkùnrin ṣe pàtàkì. Lára ẹ̀tọ́ tí Islam tún wá fún obìnrin, the rights of women in Islam, ó ní pé obìnrin ní ẹ̀tọ́ láti jẹ́ ọkọ bàbá ẹ̀. Torí identity bàbá ẹ̀ lóyìn bá lọ, àyálò ni tá a yálò lọ́dọ̀ bàbá ẹ̀ ni. Tó bá dẹ̀ wù ó lè máa jẹ́ ọkọ ẹ̀ tó bá wù nìyẹn. Islam fún ní right to self identity, láti dára ẹ̀ mọ̀, láti nírẹ̀, láti ṣe èyí tó bá wù gẹ́gẹ́ bí òfin Islam. Islam tún wá pọ́n obìnrin lé látara pé Ọlọ́run sọ odidi súrà kan kalẹ̀, ó sọ kalẹ̀ fún obìnrin láti fi ṣàpọ́nlé obìnrin. Ẹlẹ́ẹ̀kẹsàn nínú ẹ̀tọ́, Islam fún obìnrin ní ẹ̀tọ́ láti jẹ ogún bàbá rẹ̀. Islam fún obìnrin ìyàwó ní ẹ̀tọ́ láti jẹ ogún ọkọ ẹ̀. Islam fún àbúrò obìnrin ní ẹ̀tọ́ láti jogún ẹ̀gbọ́n ẹ̀. Bẹ́ẹ̀ náà ni Islam fún ìyá ní ẹ̀tọ́ láti jogún ọmọ ẹ̀. Tó túmọ̀ sí pé obìnrin ní right, ó ní ẹ̀tọ́ sí ogún pínpín. Bẹ́ẹ̀ náà ni ogún tí obìnrin bá fi lẹ̀, Islam fi àyè gba àwọn ẹbí obìnrin, àtọmọ rẹ̀ ní, àtọkọ rẹ̀ ní, àti bàbá ẹ̀ láti pín nínú ogún ẹ̀ bákan náà. So right to inheritance, Islam fún obìnrin náà ní àwọn ẹ̀tọ́ yẹn. So àwọn eléyìí ní Islam fi fàyè gba obìnrin. Islam wá fojú ẹrú kò fi wọ obìnrin. Àmọ́ kí wá ló wá fa ìwádìde táwọn obìnrin fẹ́ wá dìde nísìn, ọ̀tán wá ti wá dìde tán bẹ̀rẹ̀ sí ní jàjàgbara pé àwọn ẹ̀tọ́ àwọn. Kí ló fà á? Pé tọ̀ ṣé wọ́n fìyà jẹ wọ́n ni tó fi wá di pé a fẹ́ máa lọ gbé ideology in tó ń jẹ́ feminism. La fi ń bẹ̀rẹ̀ pé kí ló ń jẹ́ feminism gangan fúnra rẹ̀. Oríṣi mélòó ló wà? Kí ló fa feminism? Feminism ìtumọ̀ ẹ̀ ní ṣókí òun náà ni ìjà fún ẹ̀tọ́ obìnrin.
kí obìnrin àtọkùnrin ẹ̀tọ́ tí ọkùnrin bá lẹ́tọ̀ọ́ sí obìnrin náà lóhun lẹ́tọ̀ọ́ sí ní ṣókí yálà politically or economically pé gbogbo ẹ̀tọ́ tí ọkùnrin bá lẹ́tọ̀ọ́ sí obìnrin náà lẹ́tọ̀ọ́ sí nǹkan bẹ́ẹ̀ sì ní jà fún nìyẹn but láti dáhùn láti tẹ́lẹ̀ náà ni Islam ti fààyè gbogbo ẹ̀tọ́ yìí ló fi gba obìnrin gẹ́gẹ́ bí ntànàbí Muhammad sọ wá pé talabul ilmi faridatun ala kulli muslimin wa muslimatin pé ìmọ̀ kíkọ́ ìmọ̀ kíkọ́ pé ọ̀ranyàn ni lórí ọkùnrin àti lórí obìnrin náà Islam kọ́kọ́ fààyè gbà so tó túmọ̀ sí pé tábà wáyé nígbà yá nàbí Muhammad sallallahu alaihi wasallam àìmọye ahadith ní ìyá ńlá wa Aisha ló gbà wá fún ànábì Muhammad nígbà tó lẹ́bi tún kó láyé ó wà nínú ẹni tó ṣe pé custodian odidi Quran gbà tí wọ́n kó alukuran jọ wọ́n gbé sí akata ẹ̀ pé bá a gbé pamọ́ tó gbé dání nípa ọ̀rọ̀ ẹ̀sìn nìyẹn bẹ́ẹ̀ náà ni àìmọye àwọn obìnrin mi ṣe pé wọ́n máa lọ bá fún ọ̀rọ̀ ẹ̀sìn tí ó ṣàlàyé fún wọn bẹ́ẹ̀ náà pàtó ọ̀rọ̀ di àṣìkò tó fẹ́ lọ di ogun sífìn Aisha gun orí ẹṣin ogun ìràkúnmí tó nà bọ́ sọ́nà tó lọ jagun tó túmọ̀ sí pé Islam fún obìnrin ní ẹ̀tọ́ léyìí tí ó fún ọkùnrin náà àmọ́ tí Ọlọ́run wá fi síbẹ̀ bima faddalallahu bima anfaqu bima faddalallahu ba'dakum ala ba'di bima anfaqu pé agbéra yín jura yín lọ níta fi ní kọkùnrin tún ga ju obìnrin lọ ni pé ìtọ́jú àti àmójútó that masculine sense tọkùnrin gbé tọ́lọ́ fi fún ọkùnrin láti máa fi dáàbò bò pé bí wọ́n fi dáàbò bò obìnrin kí wọ́n lọ́wọ́ fẹ́ fa feminism táwọn obìnrin bá dìde lé nípa àwọn fẹ́ máa jàjàngbara fún feminism wọ́n lẹ́tọ̀ọ́ sí àmọ́ Islam kọ́ ló fà á ẹ gbọ́dọ̀ wá rí obìnrin mùsùlùmí nídìí ọ̀rọ̀ feminism ìdí àtìtúmọ̀ tó bá gbàgbọ́ yé Islam yóò mọ̀ pé òun gẹ́gẹ́ bí mùsùlùmí ẹ̀wọ̀n ètò òun bẹ nínú Islam fóun òun ò nídìí ideology feminism because ideology feminism is a Western ideology léyìí tó ṣe wípé ó go against láwọn àyè kan àwọn nǹkan tí Islam gbé dání lára ẹ̀ náà ni pé Ọlọ́run sọ fún wa ní Surah Al-Imran aya 85 a'udhu billahi minash shaitanir rajim wa man yabtaghi ghayra al-islami dinan falan yuqbala minhu wa huwa fil akhirati minal khasirin ọ̀rọ̀ ni wọ́n mọ̀ yabtaghi ghayra al-islami dinan gbogbo ẹni tó bá mú nǹkan míì lọ́nà lẹ́sìn nígbésí ayé tó bá mú yàtọ̀ sí tí Islam gbé wá falan yuqbala minhu a ní wẹ́kọ̀mù ẹ̀ kò ní rójútu ẹ̀ wọ́wọ́ fil akhirati minal khasirin tó bá dúró lálẹ́ kí á mọ̀ yóò mọ̀ bẹ́ẹ̀ nú ẹni òfò ni kí wọ́n ló wá fa tí àwọn obìnrin fi wá dípò wọ́n fi máa gbé ideology feminism yìí wọlé àti sọ pé àwọn ẹ̀tọ́ ni bọ́ láwọn àyè kan àwọn ìṣẹ̀lẹ̀ kan bẹ tó ṣẹlẹ̀ sí àwọn ibi tí ideology ti ń dìde bọ̀ especially from the European side àbí from the Western world ó ní àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ níbẹ̀ táwọn fi wá dìde wípé tọ̀ ideology àwọn fẹ́ máa fẹ́ fi jàjàgbara fún ara wọn àmọ́ Nàìjíríà táwa wá wà yìí Nigeria is a multi-religious society it's a pluralistic and multicultural society àwùjọ tó ṣe wípé àwùjọ oríṣiríṣi ẹ̀yà nípa èdè nípa àṣà nípa ìṣe nípa ẹ̀sìn ló wà ní Nàìjíríà ó wá jẹ́ kí gbogbo ẹ̀ kó dà papọ̀ eléyìí ni ó padà wá mú wa lọ síbi our next topic tá a fẹ́ padà sọ lé lórí onípe globalization and Muslim identity báwo ni mùsùlùmí ṣe fẹ́ dára ẹ̀ mọ̀ in a globalized world ní àgbáyé tó ti ń di ẹyọ kan ǹjẹ́ ṣé tí gbogbo obìnrin tó kù ṣe ṣé Islam gba obìnrin tiẹ̀ náà láyè láti ṣe bẹ́ẹ̀ tá a bá sọ̀rọ̀ nípa pé nǹkan tó fa feminism lẹ́nu ẹ̀ rí wípé Islam ò fàyè gba obìnrin láti ṣe gbogbo bá ṣe wù tó túmọ̀ sí pé ideology feminism yìí kì í ṣe nǹkan tí Islam gbà wọlé rárá lópin ìgbà tí àwọn tí wọ́n jẹ́ custodian of Islam tó ń jẹ́ alámòjútó ẹ̀sìn tá bá ti ń fún obìnrin ní ìwọ tiẹ̀ àti ẹ̀tọ́ ẹ̀ bí Islam bá ṣe gbé kalẹ̀ wàláhì obìnrin mùsùlùmí kò nídìí feminism lára tó fata obìnrin fi ń pariwo kó àwọn nídìí feminism lára ẹni pé tọ̀ as a result of wrongdoings àwọn
kùdìẹ̀kùdìẹ̀ tó ti ṣẹlẹ̀ sẹ́yìn léyìí tó ṣe wípé ó tó kí obìnrin náà rorí ara ẹ̀ pé ṣé èèyàn ni mí ni àbí mi ṣe èèyàn? tó bá ṣe pé èèyàn ni mí, ṣé mi lẹ́tọ̀ọ́, ṣé mi níwọ̀ ni? tí mo bá ní ìwọ̀, tí mo bá ní ẹ̀tọ́, wá ìtàn ṣe wá fún mi níwọ̀ mi tán fún mi lẹ́tọ̀ọ́ mi? tí wọ́n wá fún mi lẹ́tọ̀ọ́ mi tán fún mi níwọ̀ mi, ṣé wọ́n fún mi ní ẹ̀kúnrẹ́rẹ́? obìnrin gbọ́dọ̀ wá béèrè. tóbìnrin bá wá béèrè, obìnrin mùsùlùmí wá láti wá béèrè pé ẹ̀sìn Islam mi, ẹ dákun, ṣé ó fún mi ní ìwọ̀ mi àbí ò fún mi lẹ́tọ̀ọ́ mi? òun láti kà síwájú lákọ̀ọ́kọ́ yẹn. lára tó wá fà á rẹ̀ ni pé àwọn ẹ̀sìn kan bẹ àti àwọn àṣà, they are very injustice to women. wọn pọ́n obìnrin lé, wọn ka obìnrin kún rárá. àwọn àṣà kan bẹ àtàwọn ẹ̀sìn, Islam ò sínú àwọn ẹ̀sìn yẹn o. àwọn ẹ̀sìn kan bẹ àti àwọn àṣà kan bẹ tó yẹ pé wọn ka obìnrin kún. lára rẹ̀, not allowing women to inherit her father's property. àwọn àṣà kan bẹ, ó ṣẹlẹ̀ ní of recent, àìṣẹ̀ gbọ́ document ní Supreme Court ni bóyá last month náà ni, ní Imo State, tóbìnrin kan lọ sí court nítorí ẹ̀ wípé wọn jẹ́ kí òun jẹ ogún bàbá òun. Islam sọ fún àwọn ní tábàlọ́ sọ́tún ní sáì, a rí láwọn àyè tó ti ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ogún pínpín, iye tí ó kan obìnrin, tó bá jẹ́ obìnrin kan, tó bá jẹ́ méjì, gbogbo bí ó ṣe pín ogún títí ẹ̀. Islam fàyè gbà láfi sílẹ̀ kan pé obìnrin ní ẹ̀tọ́ sí ogún pínpín. àmọ́ àwọn àṣà kan àti ṣe kan kò fàyè gba obìnrin láti jogún bàbá ẹ̀. ọ̀nà kejì, not allow women to remarry or marry men of their choice after the demise of their husband. láti má jẹ́ kí obìnrin fẹ́ ẹni tó wù, kóbìnrin má fẹ́ ẹni tó wù, ẹni tó wù látọkàn tiẹ̀, ká má jẹ́ kó fẹ́, ká má wá yàn fún pé dandan ẹni táwọn fẹ́ kó fẹ́ lélẹ̀. Islam ò fàyè gba gbogbo nǹkan báyìí. but lára tóbìnrin wá rí nìyẹn, àgàgà tóbìnrin bá ti pé ọkọ ẹ bá kú tó bá fẹ́ fẹ́ lómi, àwọn àṣà kan wá yàn fún pé dandan ni ipe ọkọ tó kú yẹn wọn láti sùn tí kan fi mọ̀ bóyá òun ló pa ọkọ, bóyá òun kọ́ ló pa. àwọn àṣà kan bẹ, wọn láti sọ fún pé tọ obìnrin yẹn wọn láti wẹ̀ fún ọkọ yẹn, omi tán bá fi wẹ̀ fún ọkọ yẹn obìnrin yẹn láti mú. àwọn àṣà kan wá ń bẹ sọ pé tọ obìnrin tọkọ ẹ bá ti wá kú kò ní lè fẹ́ aláàtà míì àfi dandan inú àwọn ológun láti fẹ́, inú kó fẹ́ àbúrò ọkọ àbí kó fẹ́ ẹ̀gbọ́n ọkọ. bó ṣe wà nílẹ̀ Yorùbá ló wà láwọn àṣà mi káàkiri náà bẹ́ẹ̀. àmọ́ ìṣe Islam kọ́ nìyẹn. Islam fún obìnrin láyè tí wọ́n ti parí ìdá rẹ̀, tí wọ́n ti jáde okú ẹ̀, kí wọ́n á fún láyè, àyè ti gbà. ẹni tí bí tóun àti ẹjọ́ ní business papọ̀, ìṣe wọn ti tán. ọmọ tó bá wá bí kalẹ̀, ó ti di ẹ̀tọ́ fún àwọn ẹbí bàbá, àwọn ẹbí bàbá ọmọ yẹn láti mójútó àwọn ọmọ yẹn ni. ẹ̀tọ́ títí wọn ni, torí àwọn ọmọ tó bí kalẹ̀ yẹn ọkùnrin yẹn ló lọ́mọ yẹn, torí orúkọ ẹ̀ ló ń jẹ́. wá bí i fún mi ni, àyè wá gbà láti lọ fẹ́ ẹlòmíì. Islam sì fàyè gbà láti lọ fẹ́ ẹlòmíì. àmọ́ jìbìtì tó máa ń wáyé láàrin yìí náà ni wípé tọ̀ ọ̀pọ̀lọpọ̀ náà àwọn obìnrin náà wọ́n sọ pé tọ̀ àwọn fẹ́ jòkó ti àwọn ẹrù àwọn, ìmọ̀ wọn náà fẹ́ jòkó ti ẹrù àwọn ló máa ń fa táwọn ìwọ̀sí mi náà fi máa ń wọlé tọ̀ àwọn náà. àmọ́ Islam fàyè gbà obìnrin láti lọ rìn márì, láti lọ fẹ́ ẹni tó bá wù. táàsì gbọ́dọ̀ yẹ lọ́wọ́ wò pé ó ti jẹ́. ẹlẹ́ẹ̀kẹta, lára tó máa obìnrin tó fi ń jàjàngbara, tó fi gbé ideology feminism yìí kalẹ̀, òun ni pé ìfojú dúkìá wo obìnrin, ìsọ obìnrin di dúkìá, pé dúkìá ọkọ rẹ̀ ni. ibi ìfojú wo obìnrin pé dúkìá ọkọ ni àkọ́kọ́ nígbà tó bá ti di pé bá ti ṣe wedding tán ni wọ́n ní dandan ni wọ́n láti change orúkọ bàbá ẹ̀ sí orúkọ ọkọ rẹ̀. tó ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn o, tó ti sọ obìnrin di property ọkọ. léyìí tí Islam dẹ́ ó gbomi láyè pé tọ̀ ọkọ bàbá ẹ̀ máa jẹ. but the English law, not until 1805 ó fàyè gba obìnrin, ó fàyè gba ọkùnrin láti ta ìyàwó ẹ̀ pé because property ẹ̀ ni. ó fàyè gbà láti tà, tó bá wá tà kó wá tà níye tó bá wù, wọ́n wá set price sí 6 pennies. Islam ò lè fàyè gbà báyìí. ara àwọn ilé làwọn obìnrin náà sọ wọ́n gbà ṣé ẹrú wọ́n làwọn ni. ká máa wá wọ àwọn ibi tí nǹkan ti ń wá nísìn, ibi nǹkan tí ò kan obìnrin Islam. feminism kò kan obìnrin Islam rárá o, tó bá mọ tó ń ṣe. Islam ò ní kéèyàn ta ìyàwó ẹ̀
àmọ́ àwọn English not until 1805 bẹ́ẹ̀ náà ní nílùú France ní after the Macon sitting lẹ́sẹ̀ wá decide pé obìnrin fún ara rẹ̀ ṣé ó ní làákàyè, ṣó ní ẹ̀mí, ṣó ní sóòlù téèyàn máa fi ronú. La ilaha illallah Muhammadu Rasulullah. Wọ́n kà kún nǹkan gbádùn. Ipò tán fobìnrin sí nìyẹn pé ipò nǹkan gbádùn, nǹkan eré, nǹkan fàájì, kó bímọ kán dẹ̀ gbọ́ ọmọ wẹ̀ kán dẹ̀ dànù. Di àsìkò yìí àwọn ìran kan yìí wà tí wọ́n yìí ń ṣe àwọn nǹkan kí nǹkan bẹ́ẹ̀. But Islam ò gbà bẹ́ẹ̀. Islam jẹ́ kó máa yé wa wípé àlùjánnà ọmọ ó ń bẹ ní ẹsẹ̀ ìyá rẹ̀. Islam jẹ́ máa yé wa pé ọmọ obìnrin méjì tí bàbá bá tọ́ yóò tara méjèèjì yóò tara wọn rí àlùjánnà. Islam jẹ́ kó yé wa pé obìnrin ìdajì nisfudin ìdajì ẹ̀sìn ló jẹ́ fún ọkọ rẹ̀. Ẹ wo bí tí Islam gbé obìnrin sí. Not until of recent, King Henry VIII, nígbà tí New Testament jáde nígbà ayé títí ẹ̀, wọn ò fàyè gba obìnrin láti fọwọ́ kan New Testament. Ní England bákan náà, King Henry VIII wọn ò fàyè gba obìnrin, wọ́n rí obìnrin as an impure property, nǹkan tí ò mọ́. Wọ́n yìí wádìí sí náà léyìí tó ṣe wípé àwọn àyè kan bẹ tẹ́lẹ̀ mi àmà ní ẹ tí o bá ti mọ́ fọwọ́ kan mọ́ wọnú ilé mi, tí o bá ti mọ́ ṣe kíní kan, tí o bá ti mọ́. Tóbìnrin bá ń ṣe àládà rẹ̀ lọ́wọ́, Islam ò ní kọ́kọ́ rẹ̀ mọ́ dọ́dọ̀ rẹ̀, kò ní kọ́kọ́ mọ́ jókòó tì, wọn kàn bọ̀rọ̀ bára wọn láṣepọ̀ ni, kò sì bọ̀rọ̀ kírun, òun náà sì bọ̀rọ̀ sá fún àwọn àyè mímọ́. Àmọ́ kì í ṣe pé bóyá àgbà tó ti ń ṣe kíní yẹn káwa pàtì rárá. But eléyìí ó ń ṣe o kò ṣe o, wọ́n ka obìnrin kún wípé is an impure property. Ara nǹkan tí ideology yìí fi dìde nìyẹn, feminism ideology wá dìde from the western world láti gbógun ti gbogbo bí wọ́n ṣe ayé obìnrin nígbà náà. Ẹlẹ́ẹ̀kẹfà bí ẹlẹ́ẹ̀karùn bẹ́ẹ̀ lára tóbìnrin fi dìde ìjàgbára òun ni wípé kò sí education fún obìnrin. Ní Amẹ́ríkà wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀ wọn gba obìnrin láì láti vote. Wọ́n ní gbóbìnrin ò lè dìbò, wọ́n ní kí ló ní, wọ́n ní kò ní làákàyè tiẹ̀ fún ààrẹ. La ilaha illallah Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Wọ́n ní kò ní làákàyè. Mo fi ní pé kóbìnrin mùsùlùmí wá bí rẹ̀ pé ṣé Islam fóun láyè àbí Islam fóun láyè. Àwọn nǹkan tá à ń kà kalẹ̀ tí Islam ti wá fún láyè, obìnrin Islam ò nídìí ní tó ń jẹ́ ideology feminism, kò nídìí rárá tọ́. Islam fún láyè, but àwọn eléyìí wọ́n ní kò lè kẹ́kọ̀ọ́, wọ́n jẹ́ kó lọ léèwé, wọ́n jẹ́ kó lọ kọ́ṣẹ́. Adẹ̀ ti jẹ́ ó yé wa pé Ànábì Muhammad ti jẹ́ ó yé wa láti ilẹ̀ pé ẹ̀kọ́ kíkọ́ faridotun ala kulli muslimin wa muslimatin, lórí gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, pé ọ̀rọ̀ yẹn ló jẹ́ torí ó padà wúlò. La fi ń sọ àwọn ìyàwó Aisha, ìyàwó Khadija, gbogbo wọn bẹ́ẹ̀ ipa tí wọ́n kó nínú ìdàgbàsókè Islam tó ìwádìí sí náà bẹ́ẹ̀. Now another point tí wọ́n fi dìde níbi tí ideology ti dìde, ideology feminism ti dìde ni pé wọ́n jẹ́ kí obìnrin máa ní dúkìá, pé obìnrin ò lè ní dúkìá. Wọ́n kà kún bẹ́ẹ̀ pé obìnrin ò lè ní dúkìá. Àwọn náà wá rí wípé pé tọ̀ eléyìí kò bójúmu. Ó wá fa kí àwọn obìnrin kí wọ́n wà highly emotional. Nígbà táwọn ìwọ̀sí yìí wá pọ̀, táwọn ìdààmú yìí pọ̀, táwọn fìtínà yìí pọ̀, làwọn náà wá dìde wípé àwọn fẹ́ gbìjà ara wọn. Ká wá béèrè pé ibi tí wọ́n ti dìde yìí, tí ideology ti dìde from the western world yìí, ẹ dákun ṣe Islam ń bẹ́ẹ̀ àbí Islam ò sí bẹ́ẹ̀? Tí Islam bá wá ń bẹ́ẹ̀ ẹ dákun bó ni wọ́n ṣe lo Islam náà sí ni Ọlọ́run fi wọ́n sọ fún wa lẹ́ẹ̀kan sí pé wa man yabtaghi ghayra al-islami dinan, gbogbo ẹni bá mú nǹkan tí kìí ṣe Islam tó bá lọ dìímú tó bá gbé wá falan yuqbala minhu, ní ìgbà lọ́wọ́ ẹ̀ mọ̀ ní ìgbà lọ́wọ́ rẹ̀ láíláí. wa huwa fil akhirati minal khasirin, tó bá di ní ọ̀la al-qiyamah òfò ló máa ṣe. Gbogbo obìnrin Islam tó bá ti lọ ń gbé ideology feminism, tó bá ti lọ ń champion ẹ̀, tó bá ti lọ ń gbé wọ̀, irú ẹni bẹ́ẹ̀ ó fẹ́ go against Ọlọ́run ni. Mo fi ní feminism is a war between ideology and sacrament. Ogun tọ́mi èèyàn fẹ́ gbé ti ṣe Ọlọ́run jẹ́ feminism. Now ká wá lọ síbi pé irú feminism mélòó ló wà àti pé kí ló jẹ́ feminism. Ọ̀jọ̀gbọ́n kan tá a mọ̀ sí Stedham, òun ló túmọ̀ ẹ̀ pé the belief in full economic, political and social equality
of male and female. Ìgbàgbọ́ náà kàkún, ìgbàgbọ́ kan ni, it's a belief. Tọ́mọ́dé ní nǹkan jẹ́ belief, ó ti di iman. Wọ́n ti pé àní wà máa ń yẹ ọ̀gbìn gẹ́rẹ́ alẹ́ Islam dínà. Ẹni bá mú nǹkan míì wá tí Islam ò fọwọ́ sí. So belief kan ní ideology feminism yìí jẹ́. Gbọ́n kan tí wọ́n sọ, wọ́n ní to transform the male dominant past. Pé bí àwọn ọkùnrin ṣe ń jẹ gàba bọ̀ látẹ̀yìnwá and create an egalitarian society. Káwọn wá fi wá gún àwùjọ tí yóò jọ wà ní dọ́gbandọ́gba bọ̀ wá. To transform the male dominant past and create an egalitarian future. Láti mú ọjọ́ ọwọ́ ti ṣe pé àtọkùnrin àtobìnrin wọ́n jọ wà déédéé. Káwa máa bíra wa pé ṣé Islam ò fàyè gbọ́ obìnrin ni? Islam ò fàyè gbọ́ obìnrin. Obìnrin mùsùlùmí kò nídìí feminism. Torí ìdí èyí wọ́n wá ní feminism is an history and a memory. Pé ó ti di nǹkan àfihàn. Lórí eléyìí ọ̀rọ̀ pọ̀ lórí àti gbọ́tùmọ̀ tó jẹ́ feminism. Ìfẹ́ máa yí àwùjọ padà ni. Àwùjọ ọ̀nà wá fẹ́ yí padà. Àwùjọ bí tí àwọn ọ̀wọ̀sí wà tí kìí ṣe àwùjọ Islam. Tó túmọ̀ sí pé kò kan Islam rárá. Lakum dinukum waliya din. Títí yín bẹ fún yín. Àwùjọ títí wọn nìyẹn. Kò sí nǹkan tó kan mùsùlùmí bẹ̀. Now, àwa ní lọ́dọ̀ tí wọ́n lọ́hùn, wọ́n wá ní oríṣi márùn-ún. Oríṣi feminism márùn-ún tó fi dojúkọ ọ̀rọ̀ kọ̀ọ̀kan. A ní liberal feminism, a ní radical feminism, a ní socialist feminism, a ní cultural feminism, a dẹ̀ tún ní eco-religious feminism. Ìkọ̀ọ̀kan dojúkọ ìṣẹ̀lẹ̀ kọ̀ọ̀kan ni. Liberal yẹn wọ́n fi dojúkọ àwọn oníṣẹ́ tí wọ́n fún obìnrin láyè láti ṣiṣẹ́ kó gbowó kó ń dé ara ẹni. Ẹ̀kejì, radical feminism. Àwọn eléyìí around 1967 to 1975 lè bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ tó wà tó sí báyìí. Wọ́n ní they view the oppression of women as the most fundamental form of oppression. Ìfìyàjẹ obìnrin làwọn dìde sí pé bọ́n ṣe ń fìyàjẹ obìnrin lọ́dọ̀ àwọn òfẹ́. Tó túmọ̀ sí pé gbogbo kínní ní Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ló ti kọ̀ fún wa láti ilẹ̀ tí Islam dẹ̀ fàyè gbóbìnrin. Ibi tí Islam fàyè gbóbìnrin dé ànídé bí pé bá fẹ́ ṣe nìka ọ̀ ẹni tó bá wù ní tó bá tẹ́ lọ́rùn ní àgbà sàdáàkì. Tó bá dẹ̀ kan àyè pé tó a fẹ́ kọ́ rẹ níkalẹ̀ Islam fún láyè láti tú rẹ̀ lẹ̀. Tó ń túmọ̀ sí pé Islam fún obìnrin ní gbogbo ẹ̀tọ́ ẹ̀. Radical feminism ẹlẹ́kejì nìyẹn. Socialist feminism òun ni wípé wọ́n wò pé nígbà tó ti di pé àwọn capitalist wọ́n fẹ́ overthrow àwọn capitalist, wọ́n fẹ́ gbé agbára kúrò láwọn ìwọ̀nba àwọn díẹ̀, wọ́n fẹ́ gbé agbára yẹn sábà àwùjọ pétọ̀ kí gbogbo obìnrin àtàwọn ọkùnrin ká agbára jọ wà ní ọwọ́ gbogbo àwọn káwọn jọ máa control bó ṣe wà wọn. Cultural feminism eléyìí jẹ́ mọ́ ọ̀rọ̀ ti aláṣà, àwọn àṣàkáṣà kan tó bá ní wọ́n fẹ́ ṣe àwọn ẹ̀sìn kan, wọ́n ní ẹ lọ wá ọlọ́mọge àbí ẹ lọ wá wúndíá tí ò tí mọ ọkùnrin rí, wọ́n ní ẹ lọ wá mẹ́wàá, ẹ lọ wá mẹ́ẹ̀ẹ́dógún, wọ́n ní kí wọ́n fi rúbọ, kí wọ́n fi ṣe kíní báyìí, kí wọ́n fi ṣe kíní báyìí. Àwọn nǹkan táwọn náà dìde sígbà yẹn nìyẹn tí wọ́n dìde. Ara àwọn nǹkan yìí náà ló gbé gbogbo orú àwọn Mary Slessor tí wọ́n fi wọ Áfíríkà náà wọ Nàìjíríà gbà kan pé tọ̀ gbogbo àwọn ọ̀rọ̀ pé à ń pa ọmọ méjì, à ń pa kíní kankan yẹ ká fi òpin sí. Islam dẹ̀ ti ń bi wá pé bí ayé zambin kò tí láti kí lè ń pa ọmọbìnrin fún. Tẹ́ bá wá rí obìnrin Islam Muslima tó bá gbé ideology feminism dání, no matter how highly educated irútírú ẹni bẹ́ẹ̀ bá wà kò tí ì mọ nǹkan tí Islam ṣe fún un, kò mọ ẹ̀tọ́ tí Islam gbé fún un, ó dẹ̀ kó mójútó àárín yìí. Ẹlẹ́ẹ̀ka àwọn ọ̀nà ní eco-religious feminism whereby tán wò pé wọ́n ṣe ń lo ilẹ̀ tán lo àwọn dúkìá wọn fẹ́ kàn máa lo obìnrin nílò omi òjò bẹ́ẹ̀. Yà pé ìlòkulò náà máa lo omi òjò, ìlòkulò làwọn yẹn máa ń lólẹ̀, ìjẹ́pẹ́ làwọn yẹn máa ń jẹ èso tí ó bá ti ń tó lórí igi wọn kàn jẹ́ wọn atú dànù, wọ́n ní wọn fẹ́ kàn máa lo obìnrin bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà la fi wá gbé wọ bí ibi ọ̀rọ̀ ẹ̀sìn la fi sọ tẹ̀kan tá a sọ yẹn pé obìnrin, but àwọn wọn fẹ́ kọjá àlà. Ìyẹn ló fa irú obìnrin kan tó dìde ń jó níbẹ̀ tọkùnrin bá ń kírun fáwọn èèyàn, obìnrin náà lẹ́tọ̀ọ́ láti máa lídìí irun fún àwọn èèyàn. Islam ní rárá, ẹ má kọjá ààyè yín, ìkọjá yìí ni ẹ lè máa ṣe ìwé yín bí ẹ bá ti ń ṣe yẹn, but Islam fààyè yẹn lẹ̀ fún obìnrin. Now
ẹ wá lọ mọ àwọn fáàtì mẹ́fà kan nípa feminism tẹ́ máa fi dá feminism dáadáa àti sọ tó fà á kí wọ́n ló ń jẹ́ feminism gbẹgbẹgbẹ àwọn nǹkan àpẹẹrẹ téèyàn máa rí lára rẹ̀ tá a máa fi mọ̀ pé feminism lélẹ̀ lára ẹ̀ ni wípé the belief or define belief in the political, social, economic equality of the sexes. Àkọ́kọ́ ìgbàgbọ́ ẹ̀ nìyẹn pé gbogbo ibi tọkùnrin bá ti ń jẹ́ ọkùnrin tó bá ti ń lo ìjọkùnrin ẹ̀ àbọ̀dọ̀ máa róbìnrin náà bẹ̀. Yálà níbi ọ̀rọ̀ ẹ̀sìn ni o, níbi ọ̀rọ̀ òṣèlú ni o, níbi ètò ọrọ̀ ajé ni o, gbogbo ibi tí ọkùnrin bá ti lẹ́tọ̀ọ́ obìnrin náà gbọ́dọ̀ lẹ́tọ̀ọ́ níbẹ̀ ìtàn fáìtì fún yẹn wípé èèyàn ni àwọn náà. Ẹlẹ́ẹ̀kejì, the goal is to challenge the systematic inequality. Ọ̀nà bí tí obìnrin ò ti ráyè wà ní dọ́gbandọ́gba pẹ̀lú ọkùnrin wọ́n fẹ́ challenge ẹ̀ pé kí ló fà á. Inequality yẹn ibi àyè tó lọ ń gbé sí pé àwọn àyè kan ń bẹ ọkùnrin àwọn àyè kan ń bẹ obìnrin ó dé wà nínú bíbélì náà bẹ́ẹ̀. Ibi tó sọ fún wa pé obìnrin kò ọ̀gbọ́rọ̀ jáde nínú ilé ìjọsìn ó gbọ́dọ̀ fi kan borí tó bá ní nǹkan kan tó fẹ́ béèrè wọ́n láti fi sọ fún ọkọ ẹ̀ ní ká máa gbóhùn rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta òun ni pé níbi iṣẹ́ to work towards the equality and not female superiority pé they are working towards the equality ìpèkè àti rí a fẹ́ challenge pé tọ̀ àìṣedéédé yìí wọ́n wá fẹ́ gbé dání pé tọ̀ gbogbo tí ọkùnrin bá ti ń ṣe àti challenge ẹ̀ àwa náà bá fi máa ṣe ìyẹn tó ń da ilé mi ìrú náà nìyẹn o tó ń da ilé mi ìrú di èní nìyẹn tóbìnrin á máa jẹ́ kó yí ọkùnrin pé bó ṣe ní àṣẹ lòun náà ní àṣẹ obìnrin míì gan bá débi pé òun ò nídìí kóun gba permission lọ́wọ́ ọkọ òun mọ́ tó máa fẹ́ jáde nílé ideology feminism nìyẹn. Islam ò dẹ̀ fàyè gba obìnrin kó jáde nílé láì gba ìyọ̀ǹda lọ́dọ̀ ọkọ. You are still under the umbrella of someone. Nígbà tó wà ní ọ̀dọ̀ bàbá á gba àṣẹ bàbá, nígbà tó wà lọ́dọ̀ ọkọ á gba àṣẹ ọkọ, tó bá wà lọ́dọ̀ àbọ̀dá á gba àṣẹ bọ̀dá. Bí ò bá sí ọkọ tòsí tí ò sọkọ láyé mọ́ á láti dágbére fáwọn ọmọ pé bẹ́ẹ̀ ló ń fẹ́ lọ. Torí díẹ̀ yìí it respects individual choices. Feminism ó fàyè gba ìtọ́ bá wọ́n kálukú bó ṣe to take decision about when, how and with whom to conduct their sexual life. Ibi tí feminism ti gbé against polygamy nìyẹn. Ipe tó bá fi lè mọ́kùnrin ní chance pé ó ń fẹ́ ìyàwó méjì ó ń fẹ́ ìyàwó mẹ́ta pé àyè láti gba àwọn náà káwọn náà máa ní ọkọ méjì káwọn náà máa lọ́kọ mẹ́ta. Ṣé ẹ̀rí tí this is the disparity láàrin ẹ̀ pẹ̀lú Islam. Ó tún wá fún wọn ní chance wípé to take decision on their sexual life with whom ẹ tó bá wù how bó bá ṣe wù wọ́n ẹ̀ nígbà tó bá wù. Ìyẹn ló máa fọ́ tóbìnrin ní ọkọ máa ló yá ta ni kò tí ì yá. Ẹ ń wo ní movies àdé ń gbọ́ nínú ìròyìn with whom á lè pèsè bó lòun ní bọ́dì òun bá ṣe wù lòun lè ṣe bọ́dì òun. Wọ́n ẹ̀ nígbà tó bá wù ni tó bá lóun ráyè how bá ṣe wù ni báwo lè ṣe lórí mọ́tò báwo lè ṣe ní gbangba báwo lè ṣe kọ̀rọ̀ ẹ̀wọ̀n tó ṣe nínú àwọn movies wa nísìn. That is one of the ideologies of feminism. Unlimited freedom to their sexual life. Islam dey go against it. Ẹlẹ́ẹ̀karùn-ún. Feminism fẹ́ kí gbogbo ayé mọ̀ wípé bí wọ́n ṣe ń treat ọkùnrin bẹ́ẹ̀ kọ́ ló ń treat obìnrin. Wọ́n wá fẹ́ wá jà wípé àwọn fẹ́ kí everything. Wọ́n jẹ́ kó máa yáyé pé wọ́n ṣe ń ṣe ọkùnrin bẹ́ẹ̀ kọ́ ló ń ṣe obìnrin. Pé wọ́n ń fìyà jẹ obìnrin. Nítorí fẹ́ kí gbogbo ayé máa mọ̀ nìyẹn. But àwọn béèrè pé ṣé Islam ń fìyà jẹ obìnrin ni? Islam ò fìyà jẹ obìnrin. But ibi tí ideology ti ń bọ̀ wá àwọn ni wọ́n ń fìyà jẹ wọ́n wá láti bá lọ import ideology yẹn wọ́n ti wá import yẹn wọnú Islam náà. La fi wá ní àwọn nǹkan tí wọ́n ń pera wọn ní Islamic feminism. Islamic feminism
insha Allah ta'ala a máa padà débi ibi bẹ̀yẹn a sọ lórí ẹ̀ torí mo fẹ́ dìde sọ lórí yẹn pé Islamic feminism and the effect of feminism in the Muslim Ummah. But ká wá padà wá sí Nàìjíríà, báwo ni feminism báwo ló ṣe ń ṣiṣẹ́ Nàìjíríà sí? How is it reflecting in Nigeria? Ní Nigeria, the ultimate goal of feminism is women liberation. Wọ́n fẹ́ liberate obìnrin yányán pátápátá kó ní gbogbo wàhálà yìí. Ní Nigeria, wọ́n fẹ́ liberate obìnrin kó ní gbogbo wàhálà yìí. Àkọ́kọ́ ní 1914, ọdún amalgamation of the Southern and Northern Protectorate under Lord Lugard, ọdún tí wọ́n amalgamate méjì papọ̀. Àwọn obìnrin kan protest a pè ní the Ogidi Palava. Ogidi Palava wọ́n protest against both the British and the indigenous men, claiming that they were sidelined in decision making. Pé nígbà tí wọ́n fi máa take àwọn decision kan wọ́n jẹ́ káwọn gbọ́, wọ́n fa wàhálà yìí. 1925 à ń pe àdúgbò kan náà ní di nwogo kìíní kan nwogo bia movement. Ilẹ̀ Ìgbò náà ni àwọn yẹn náà ti ṣẹlẹ̀ pé èyí tí wọ́n fi reject 1925 tó fi reject colonial values. What are the colonial values? Ẹ̀rí wípé gbogbo tá à ń sọ látẹ̀kan yìí, the colonial values gave rise for feminism. That's the bottom line. Colonial values gave rise to feminism. Colonial values gave rise for the advocates of women liberation. Colonial value asks for all these things. Ó ló warrant gbogbo àwọn nǹkan wọ̀nyí. Islamic value kò wẹ̀rẹ̀ fún gbogbo àwọn nǹkan wọ̀nyí. Colonial value òun ló bí gbogbo ìjà feminism tó ṣẹlẹ̀ yìí léyìí tí ò kan Islam. Islamic values doesn't give room for feminism at all. Torí díẹ̀ yìí ìwà bàjẹ́ ní 1925 tí wọ́n bẹ̀rẹ̀ wàhálà yìí òun ló wá lead sí ogun tá a mọ̀ sí women's war. Women's war ní 1929 ní Nàìjíríà léyìí tí where 10,000 of women participated. Obìnrin 10,000 ló kópa nínú wàhálà yìí lọ́dún náà léyìí tó ṣe pé dozens of women lẹ́mí wọn bọ́ sọnù lórí ẹ̀ lórí pé wọ́n fẹ́ jà against colonial values. Mind you, colonial values gave birth to the rise of feminism ideology. Torí díẹ̀ yìí kò sí nǹkan tó kan the Muslim women because Islamic values gave room for women liberation. Islamic values gave room for women liberation. Now, ní Nigeria, ní 1983, wọ́n dá ẹgbẹ́ kan lẹ̀, Women in Nigeria. Wọ́n kà lè pe Women in Nigeria ni with a clear ideology of ideologically feminism. Only feminism ideology náà bí dání is an agenda of feminism ideology. Ẹgbẹ́ yìí tá mọ̀ sí Women in Nigeria yìí nígbà tí ó di 2008 àwọn ìjọ kan Nigerian Feminist Forum wọ́n replace ẹ̀, wọ́n gbé hàn gbangba nígbà tó fi wá Women in Nigeria àwọn yòó lè mọ̀. Gbogbo àwọn kìíní ẹ̀ rí pé 1983 yìí sí 85 yìí ló fa gbogbo àwọn better life for rural women kìíní kankan gbogbo àwọn tó ṣẹlẹ̀ gbogbo ìgbà yẹn gbogbo àwọn kìíní yẹn ló fi bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Ẹ rí àwọn western àbí colonial values yẹn ló fa gbogbo àwọn nǹkan wọ̀nyí. Nígbà tó wá di pé kìíní yìí àwọn tó wá gbé kalẹ̀ yìí àwọn platform yìí wọ́n wá wà lóríṣiríṣi. A ti rí àwọn kan Women in Nigeria, àwọn kan Nigerian Feminist Forum, àwọn aláwọ̀ míì Stand to End Rape, àwọn kan African Development Information, àwọn kan the Nigerian Women Trust Fund, àwọn kan Coloured Africa, àwọn kan sì wà táwọn sí Equal Africa, as Equals Africa. Wọ́n wà bẹ́ẹ̀. Gbogbo àwọn tá a kà kalẹ̀ yìí kò sí nǹkan tí wọ́n gbé dání. They are fighting for women liberation. And their fight is against the colonial values. The Nigerian constitution now, no, is it not after the colonial constitution? That is where the problem lies. Lefiri nínú ministry
nínú cabinet today lẹ́ẹ̀fi lérí kí obìnrin kí wọ́n ní equal composition with the men. Kí wọ́n làwọn irinṣẹ́ táwọn obìnrin yẹn wá ń lò. Àwọn obìnrin yẹn tí wọ́n fẹ́ jẹ̀jàgbara yẹn nígbà tí wọ́n rí pé àwọn ti lọ ja ogun, wọ́n pa àwọn dànù, àwọn ò lè confront, wọ́n wá di pé wọ́n wá ìgbà tí wọ́n lọ kẹ́kọ̀ọ́ tán lọ kàwé tán ka gbogbo ẹ̀ tán, wọ́n wá devise one to use creative expression, be play, poetry, art, àwọn film where women can challenge male dominance. Ibi wọ́n fi àwọn eré fíìmù, movie, nǹkan kan, ìwé kíkọ, wọ́n fi challenge male dominance in the form of political and intellectual intervention. Wọ́n fi jẹ̀yẹ̀ gbára fún ara wọn bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni wọ́n wá challenge tradition. Wọ́n challenge tradition, àwọn àṣà. Wọ́n yìn padà bọ̀ lórí àwọn kan pé ṣóbìnrin ò lè jọba ni, wọ́n yìn bọ̀ lórí àwọn bẹ̀rẹ̀ náà. Wọ́n yìn bọ̀ lórí ẹ̀. Wọ́n challenge polygamy. Kọkùnrin níyàwó méjì kó níyàwó mẹ́ta. Ìyẹn ló fa ibi tí àwọn obìnrin mùsùlùmí tí wọ́n ti wá ṣàgbákò jù yẹn lélẹ́yìí. Ààrẹ tó níjàbù lórí tó torí pé ọkọ ẹ̀ fẹ́ yàwó mi aṣọ jàbù ni. Ẹ̀rí ibi tẹ́lẹ̀ mi jẹ́ pé tó jẹ́ lẹ́sìn ni ó ti lọ gba nǹkan míì mẹ́sìn. Tó bá ní kí ni òun náà fẹ́ jà fún ẹ̀tọ́ òun, ṣèbí èèyàn lòun náà, òun náà ní right. Àmọ́ ti wà pé the identity of a woman under Islam kò lọ understand it. La fi ń fẹ́ sọ̀rọ̀ lórí pé the globalization and Muslim identity. Ẹlẹ́ẹ̀kẹta nínú nǹkan táwọn obìnrin challenge tí wọ́n fi ìwé kíkọ, fíìmù ṣíṣe, eré ìtàgé ṣíṣe tí wọ́n fi challenge. Ẹlẹ́ẹ̀kẹta náà wọ́n fi challenge the oppression of the female body. Ìmọ̀ kọ ìlà fóbìnrin, ìmọ̀ dábẹ́ fóbìnrin, wọ́n fẹ́ challenge àwọn yẹn pé ká má bà ara obìnrin jẹ́. Nígbà tí wọ́n wá challenge yẹn, but wọ́n wá rí tattoo tán yà, wọ́n rí yẹn challenge pé wọ́n bà ara obìnrin jẹ́. Implant tí wọ́n fi nǹkan kún àyà wọn, tí wọ́n fi nǹkan kún ìdí, wọ́n rí yẹn challenge pé wọ́n bà ara obìnrin jẹ́. Wọ́n promote yẹn o. Wọ́n promote nudity. Kóbìnrin ṣíralẹ̀ bó ṣe wù, wọ́n ní freedom ẹ̀ ni, wọ́n rí yẹn challenge. But ìwà gé ojú ara obìnrin ní ètí Islam gan ò fara mọ́, wọ́n pariwo yẹn. Now àwọn òwe wa ń bẹ lóríṣiríṣi, but pẹ̀lú ògo Ọlọ́run torí àsìkò á dúró bíbá ilé ni lórí ọ̀rọ̀ feminism yìí. Inshallah our next topic I'm around there up. À sọ̀rọ̀ nípa Islamic feminism and the adverse effects on the Ummah. Lámà ìṣẹ̀wá sọ̀rọ̀ lórí pé the Islamic position on feminism. The Islamic position on the feminism àti sọ́lá ti pìlẹ̀ pé wàmán yabtaghi ghayra al-Islami dinan falan yuqbala minhu wa huwa fil akhirati minal khasirin. Ẹni tó bá gbé nǹkan mi wá yàtọ̀ sí nǹkan tí Islam gbé dání, tí Islam gbà wá láyé, a nígbà lọ́wọ́ ẹ̀. Torí díẹ̀, feminism is a direct challenge to colonial values. Islamic values give room for women liberation if you understand your religion very well. On this note, all our details on the board, on the display. Please, we need your support on this program. We need your support. Our bank details are there. Kindly support us. Most of this equipment that we want to share, and rent money, we need our own. Our cameras, we need so many other things like that. Please, we need your support. Our phone numbers is there for contact and for any other things. Our email address is there. Our YouTube page is there. You can see it, Al-Falah TV, our YouTube page. Our email address is there, Al-Falah Islam Society of Nigeria at gmail.com. Our Facebook address is there, Al-Falah Islam Society of Nigeria is also there. Our phone number is there, 003-573-8333. You can get in touch with us, and it's our WhatsApp number. You can get in touch with us. It's also our Telegram number. So we can get in touch for any details. We need your technical support. We need your moral support. We need your financial support so that we can drive this our Ummah to be the ideal Islamic society. Once again, my name remains
Sheikh Ahmad Tijani Ayebami, Imam Ibn Imam, the Chief Dawah Officer of Al-Falah Media, and also the Amir and the founder of Al-Falah Islamic Society of Nigeria. Al-Falah ayya al-Falah. أقول قولي هذا أستغفر لي ولكم أجمعين. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله. أسعد به قلوبنا واغفر به ذنوبنا.